jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ tó dúpẹ́ dára sí wa. A dúpẹ́ tó fẹ́ fún wa lórí ọ̀fẹ́ láti rí ọjọ́ òní láti àlàáfíà. Jésù ọmọ Ọlọ́run, ẹ gbọ́ ọpẹ́ kẹ́ gba ẹ̀yìn wa. Bá ó ṣe máa kà láti mọ́rin táwọn dẹ̀ máa gbàdúrà lórúkọ Jésù, ẹ fọ̀rọ̀ wa ṣèyanu. A dúpẹ́ tó dúpẹ́ ti gbọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Òní ni ọjọ́ kẹtàlá ní àkókò Lẹ́ǹtì yìí. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò mú wa làájá. Màá máa sọ lórí kókó ọ̀rọ̀ yìí, àdúrà. Mo ń wọnú àkókò ìtura lọ. Bẹ̀ ká tó gbàdúrà, a kò ka ọ̀rọ̀ Ọlọ́run. Ní Ìṣe àwọn Àpọ́stélì orí 3 ẹsẹ̀ 19. Ó kà báyìí, nítorí náà ẹ ronúpìwàdà, kẹ́ ẹ tún yí padà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura ba lè ti iwájú Olúwa wá. Ọ̀rọ̀ yìí ti ẹnu Pétérù jáde sí àwọn èèyàn nígbàtí a wo arọ tó wà níwájú tẹ́ḿpìlì dáradára sàn. Ó ń jẹ́ kó yé wọn sí pé wọ́n ní láti ronúpìwàdà, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbàgbé iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe lórí àgbélébù. Wọn ò náání rẹ̀ rárá. Ọ̀gọ̀rọ̀ èèyàn náà lónìí náà wọn ò náání iṣẹ́ ìgbàlà Jésù. Wọ́n ń gbégbé ayé tó wù wọ́n, wọ́n ń mu ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ní mumi. Wọ́n ti gbàgbé Jésù Kristi wá sáyé nítorí ẹ̀ṣẹ̀ wa. Ìrìn Mátì orí 1 ẹsẹ̀ 21 sọ pé yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni wọ́n porúkọ rẹ̀, nítorí òun yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Kí là ń pè ní ìrònúkúwàdà? Ní pé ká ronú, ká pa ìwàdà, ká yí padà sí Ọlọ́run pátápátá. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù, gbogbo ọkàn tó ronúpìwàdà lákòókò yìí, lórúkọ Jésù Olúwa yóò tẹ́wọ́ gbà wọ́n. Lórúkọ Jésù Olúwa yóò tẹ́wọ́ gbà wọ́n. Ká tó lọ gbàdúrà ọkọrin yìí sí ọba àwọn ọba. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ẹ̀yin nìkan ni a ní láyé láti lọ́run. Ẹni bá níyàn ó ti lóhun gbogbo. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o bàbá. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ẹ̀yin nìkan ni a ní láyé láti lọ́run. Ẹni bá níyàn ó ti lóhun gbogbo. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o bàbá. Orúkọ Jésù. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé dára sí wa. A yìn lógo fún àkókò Lẹ́ǹtì yìí. A dúpẹ́ tó pé mú arílá àti àlàáfíà. A dúpẹ́ tẹ́ jẹ́ kí ìpinnu Sátánì kò ṣẹlẹ̀ wa lórí. A dúpẹ́ tó pé dára sí gbogbo wa. A dúpẹ́ tó pé ń ṣe ohun àrà nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. A gbàdúrà fún àánú lákòókò yìí lórúkọ Jésù. Olúwa ṣàánú fẹ́nìkọ̀ọ̀kan wa. Lórúkọ Jésù, ẹ jẹ́ ká rí àánú gbà. A gbàdúrà fún àkókò ìtura táwọn tó bá rí àmì ṣe níbi tán bá wà. Lórúkọ Jésù, àkókò ìtura yóò dé. Ilẹ̀kùn àánú á ṣí fún ẹ. Ilẹ̀kùn orí ọ̀fẹ́ á ṣí fún ẹ. Wà á rí ọ̀nà lọ. Gbogbo ibi tó dàbí kò sọ́nà, Olúwa yóò lànà àbáyọ. Yóò sì dára fún ẹ. Mo gbàdúrà ìlérí Ọlọ́run á wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Ò dẹ̀ ní pàdánù ìjọba Ọlọ́run. Mo gbàdúrà fún àwọn ọ̀dọ́ lórúkọ Jésù, wọn á ṣe rere. Ìlérí Ọlọ́run á wá sí ìmúṣẹ nínú ayé wọn. Mo gbàdúrà níbi tí ò tiẹ̀ sọ́nà rárá fún wọn lórúkọ Jésù, Ọlọ́run á lànà àbáyọ fún wọn. Fáwọn obìnrin wa, gbogbo àdáwọlé wọn yóò yọrí sí rere. Wọn ò ní ṣàṣedànù, wọn ò dẹ̀ ní máàmù bọ́. Ẹni tó rí mi gbọ́ lórúkọ Jésù, ò ní máàmù bọ́ o. Yóò sì dára fún ẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.